tó mo kí yín káàbọ̀ padà. Ẹ wò tuntun tún rèé láti ọwọ́ apankúfọ̀. Àkọlé eléyìí ni a pè ní Sister Rebeka. Sinimá yìí kún fún ẹ̀rín àti àwàdà lóríṣiríṣi. Àwọn òṣèré tó kópa nínú rẹ̀ ni Apá, Tosin, Erekere, Fúnmi Awẹ́lẹ́wà, Ọláìyá Igwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò oríṣiríṣi ohun ló ṣẹlẹ̀ nínú sinimá yìí. Gẹ́gẹ́ bí a ti rí Sister Rebeka tí ó jẹ́ olùgbàgbọ́, níṣe ló ń wàásù fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ ń gbélé tí ó sì fún wọn nísinmi rárá. Tọ̀sán tòru òun ni Sister Rebeka fi ń wàásù tí ó ń fi ariwo da àwọn ará ilé rẹ̀ láàmú. Ṣùgbọ́n ǹjẹ́ wá rò pé Sister Rebeka tí ó ń ṣe wàásù tí ó ń gbàdúrà lọ́sàn-án lóru yìí, ǹjẹ́ ẹ lérò pé iṣẹ́ ọwọ́ Sister Rebeka mọ́ àbí ìwà ìbàjẹ́ kan ń bẹ lọ́wọ́ Sister Rebeka? Ẹ gbìyànjú kẹ́ wo sinimá yìí kí ẹ jẹ́ ká mọ ohun tí ẹ̀yin náà bá gbà lérò. Kò ní jù báyìí lọ, ó dìgbà.